abáàjì arákùnrin ọba ní sùúrù. mi ò lè ní sùúrù bàbá ẹni tó ní kí n wá sọ̀dọ̀ yín mo ti ṣàlàyé fún un ó ní kì í bá tì mí yín sùúrù wo ni mo fẹ́ ní sùúrù tí eku ní tó ló gbọ́ fi kì í kí ni èjì mi 42 ọdún wo ni Dangote ti bẹ̀rẹ̀ sí lówó ọdún wo ni ọ̀tá yẹn láti bẹ̀rẹ̀ sí lówó ṣé kí wọ́n á kú sórí mo ṣe mi ò lè ní sùúrù mọ́ mo fẹ́ lówó mo fẹ́ bùgá mo fẹ́ lówó àwọn kan ti wà ókè bàbá ẹ jọ ọ̀dà abèrè igbá abèrè dà. igbá abèrè làwọn wà. arákùnrin nǹkan táwọn ìjẹ̀nu wí fún mi ni pé ọkọ̀ ọdún márùn fún ọ kò dolówó. ọdún márùn bá kò yé mi o lówó tẹ́ bá ṣe fún mi. ní sùúrù ọdún márùn. mi ò lè ní sùúrù tó bá fi nǹkan sẹ́nu kò ní ṣiṣẹ́. ẹ jẹ́ bọ̀dá jésù ẹ sọ́yọ̀ bàbá ìdàpọ̀ jẹ́ mi ò mórúkọ yín ọdún márùn báwo kí n dúró pẹ̀lú ọdún márùn kí n fi lówó ṣé ẹ mọ èjì mi ni ṣé ẹ mọ èjì mi mo fi lé 42 tábà wá sí ọdún márùn ká fi lé 42 47 kọ́ nìyẹn ẹ wá mi ọ̀gbà tí mo fẹ́ kú ẹ ṣàánú mi mo fẹ́ lówó báyìí mo fẹ́ bùkà. ọ̀dà bàbá níbẹ̀ abèrè wá. àwọn ìjànú jẹ́ òye mi pé alágbàdo láṣẹ fún ọ. lágbàdo kò ní tì. lọ́sọ̀dì ni. ayé sọ pé alágbàdo. ájò alágbàdo. ayé sọ pé ájò rẹ̀ sọ pé alágbàdo mọ̀ pé alágbàdo kò ní tì ló wà ń bẹ̀. àwọn tí wọ́n ṣe alágbàdo yìí fún ọ tó dàgbàdo yìí sílẹ̀ ó lè pèsè ẹdìyẹ tí ó jẹ àgbàdo yìí. ẹdìyẹ mélòó lẹ fẹ́. ẹdìyẹ kan péré. ẹ gbogbo tẹ ẹ sọ yìí bàbá. tó bá jẹ bẹ́ẹ̀ tó bá ti ṣàjẹ pàkì iye tó bá gbé ní ọdún tó fi lówó rẹ àtẹ̀mí rẹ. ẹ wò ó mi ò lè ṣe yẹ o kí n lọ ẹrù ẹdìyẹ gbé àgbàdo ẹyọ kan jẹ kí wọ́n lọ́dún kan mọ́tò tí mo bá rà ìgbà mi ni mo fẹ́ fi lò ó ilé tí mo fẹ́ kọ́ sọ́dún kan ni mo fẹ́ fi kọ́ ni mo fẹ́ kọ́ sórí omi bọ́ọ̀lù náà mo fẹ́ máa gbé ẹjọ́ mi ò fẹ́ yẹ bá mi wọ́n kan mi jàre. ọba jẹ bẹ́ẹ̀ láwọn wá bèrè fọwọ́. àwọn àjẹnú tó gbẹ̀mí wá aṣọṣẹ kan fún ọ ní ń bẹ́lẹ́dà rẹ mu ta ni ń jẹ́ Dáfídò ọmọ bàbá olówó ìwọ gángan ni ọ bàbá olówó ní ẹ̀sán yìí ọ̀sẹ̀ yìí ọ wọlé agogo ooru 1 o'clock. ọwọ́ àjọkọ̀ sórí àga funfun ọba ti wẹ̀ tán àwọn àjẹnú wà á tí wọ́n bá ti ń gbé owó ìbọ̀ wọn gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wọ́n fi gbówó wọlé tí wọ́n bá gbówó ìwọlé tán tí wọ́n jáde tí wọ́n lọ oṣù yẹnu. ní aago kan òru ni mo máa wẹ ọṣẹ yẹn. bẹ́ẹ̀ni. màá jókòó sórí àga funfun. bẹ́ẹ̀ni. ẹni máa tún máa mu sinapu àbí. bẹ́ẹ̀ni àmọ́ yẹn nà lówó owó tí ó nà pọ̀. ẹ mo kàn fẹ́ kí n sáàmà ẹ̀ náà ni pé mo táwọn àjọ̀nú yẹn bá ti gbówó dé kí n má sọ̀rọ̀. má sọ̀rọ̀. èèló ló máa ná mi. 40,000 péré. 40,000. bẹ́ẹ̀ni. ẹ fún mi lákàtúntì yẹn fún mi lákàtúntì. n ò èlò báńkì. ìjọ la fẹ́ ṣe. ọba jẹ́ pé o ti rówó ní ìsìn abẹ́rẹ́ sẹ́. bàbá omi gbóná kì í pẹ́ lẹ́nu kó tó tutù ọwọ́ kì í pẹ́ ní sàkéèké ṣé bí atm wà níbí ìyá mò ń bọ̀ mú dé tán. ọpẹ́ ìgbà bèrè padà síbi ọtún wá.
wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ tí wọ́n fi gbówó wọlé tí wọ́n bá gbówó ìwọlé tán tí wọ́n jáde tí wọ́n lọ kó sóyè nu. ẹ̀bẹ̀ díẹ̀ èmi mo ní kí ẹ bẹ́ẹ̀ díẹ̀ ni ayé èèyàn lè má straight kò dẹ̀ fẹ́ ní sùúrù wàá bẹ́ẹ̀ díẹ̀ ìgbà tẹ́ ẹ bẹ́ẹ̀ díẹ̀ orí yóò dáa wèrè mi ní aago kan ti ẹ̀rí táyé yorùbá straight kò bẹ́ẹ̀ díẹ̀ àìlè ní sùúrù bẹ́ẹ̀ díẹ̀ ẹni bẹ̀sẹ̀ wò mí mi ò kì í ṣe wèrè mo ti lówó Dangote lọ tẹ́lẹ̀. Ayé ẹ̀ ò ṣètì dáadáa bẹ́ẹ̀ díẹ̀ ènìyàn ò má ṣe bí wèrè ṣé bólówó nìyẹn. Bá wá wò ó pé ayé òun ò ṣẹ́ẹ̀tì tó tí ò fẹ́ bọ́lọ́run ṣe kí ló máa ṣe bẹ́ẹ̀ ni. bẹ́ẹ̀ díẹ̀ àmì bẹ́ẹ̀ díẹ̀ èmi lè wọ̀ yà àmì bẹ́ẹ̀ díẹ̀. Nigeria, we ready our own high.